tẹ́ bá lọ wò gbogbo orúkọ bú tó pé àwọn àfáà pátá ńlọmọ yẹn ń tẹ̀lé ní kọ̀ọ̀kan tí ò change. So tá a bá ń sọ wípé ìṣòro Islam ọmọ yìí kéré ní ìṣòro Islam, olórí ìṣòro Islam láti mú yẹn. Olórí ìṣòro Islam wàláyé òun láti mú. Ó ti jẹun ó ti yó lára àwọn àfáà. Ẹlòmíín lọ bókàdì tó fi méèkì owó, ẹlòmíín lu àwọn èèyàn jìbìtì tó fi méèkì owó, ẹlòmíín gbá àwọn èèyàn lórí yahoo tó fi méèkì. Àwọn àfáà tí wọ́n ń gbà yàn lẹ̀ ló ń wá bókàdì lórí everybody. Ó fún kálukú tajà ni. Ó tajà tán ló wá sọ pé òun fẹ́ withdraw, kò dẹ̀ withdraw torí tírípù kan ètò lè. Tírípù kan ètò lè ńjọ́ bá ti tún sáfẹ́rẹ́ olè ó tàn rántí iṣẹ́ tí ń ṣe bọ̀ látẹ̀yìn. So mo nígbàgbọ́ yìí pé ó ṣeé ṣe kí ọmọ yìí ó súnmọ́ kó gba Islam pẹ̀lú gbogbo ohun tí mo gbọ́ lẹ́nu ya. Akọ́mọ ní kéwù níyà rẹ̀ o, akọ́mọ ní kéwù níyà rẹ̀ o. Kódà ìyá ẹ̀ sọ fún mi pé òun ló ń kọ́ bàbá ẹ̀ ní kéwù. Senior ni màmá jẹ́ fún bàbá ẹ̀ nílé kéwù, ilé ẹ̀kọ́ ni wọ́n ti pàdé. So ó súnmọ́ tá a bá Quran sọ yìí pé la taqnatu min rahmatillah. Sayyidina Umar gbogbo wa láti rántí ìtàn bó ṣe lọ lu àbúrò rẹ̀ obìnrin nítorí pé gbọ́ tí ń ka Quran, bó ṣe lù nílùkulù tó fàṣọ yamọ lára pé òun ka Quran níbi tí ń bínú Islam dé tí ń bínú ànábì dé. Òun ló wá padà wá di ọ̀kan náà àwọn humara, ló di ọ̀kan náà àwọn khulafa ar-rashidin. So la taqnatu min rahmatillah. Bákan náà hadith ànábì dẹ̀ sọ fún wa yìí pé habibaka aw namma aza an yakuna baghidaka yawma ma. Tó bá bínú sí yẹn bínú sí níbà ó lè dọ̀rẹ́ rẹ̀ lọ́la o. Tó bá ń fẹ́ yàn léni fẹ́ràn rẹ̀ mọ́ níbà ó lè dọ̀tá rẹ̀ lọ́la o. Salamu alaikum warahmatullahi wabarakatuh. Ẹlòmíràn máa wò pé bàbá Akewugbagold nílọrin bó ló ti jẹ́ ọ̀nà wo ni wọ́n gbé gbà. Bàbá kí ni tó dà wá papọ̀ tó fi wá mú yín délẹ̀ yìí? Islam ló dà wá pọ̀. Tàbá mo sọ bí lecture mi kan tí mo ṣe kọjá pé tí wọ́n bá jẹ́ àfáà nílẹ̀ Yorùbá tó bá ń pè tí lọrin báwo tí ò bá gbà lọrin lálọ yóò gbà lábọ̀. Kò necessary kó kéwú ní ìlú Ìlọrin, kódà bí ò kéwú ìlú Ìlọrin gbogbo ibi tí ó ti pé òun ó lè kéwú ẹ̀ yóò pàdé ọmọ Ìlọrin. So ìlú tí ò ṣe é fojú rí náà lórí ọ̀rọ̀ Islam ó ní tá a bá dẹ̀ wò lọ ìlú yìí ní ìlú kan tó jẹ́ pé ó wà pẹ̀lú àwọn north, ó wà pẹ̀lú àwọn south west, àárín méjì ló wà. Tẹ́ bá dẹ̀ rántí baba Sheikh Adam Abdallah Al-Alori rahimahullahu rahmatan níbi mauludi baba wa jẹta baba wa bá lọrin jẹta. Tẹ́ bá rántí orin tí wọ́n kọ níbẹ̀ níjọ́ yẹn tẹ́ fi mọ̀ yí pé ìlú yìí bó ṣe wà fún àrèwá ló wà fúnlẹ̀ Yorùbá. Pàápàá jùlọ àwa tá ń gbé ìlú Ìlọrin 90% wa Yorùbá ni wá. Gbogbo èèyàn jagun gbalẹ̀ ní látijọ́ ayé bá ti gbáyé náà bá sì ti jagun gbà ó ti di tiẹ̀ náà nu. Tẹ́ bá lọ bàbá wa ń gbà tán bẹ̀rẹ̀ orin yẹn àmọ́ láyà dálẹ̀ kọ̀rìnà ìníyà àbùnà Muhammadin àmìnira Ìlọrin tìbùtà àṣìlá ń wà máa. Kí mo bá gbàsìkò ẹ wá lọ wò parí orin yẹn mo jà dídùdì nílà ìfìyàrídì Yorùbá. Ilẹ̀ bo ni bàbá wa Ádámọ̀ sọ pé bàbá wa bá lọrin tí ń ṣe ń tí mo dáadáa Islam fìyàrídì Yorùbá. Idan gbogbo wa Yorùbá ni wa, gbogbo wa tán wá láǹfààní pé òkè ọ̀yà tán ni wa. Gbogbo àwọn orílẹ̀-èdè pọ̀ bẹ́ẹ̀ láyé tó jẹ́ pé wọ́n á bọ́ sáàrin méjì tí kì í dẹ̀ dìjà. Ìlú Ìlọrin ò complain pé bàbá wa bá Ìlọrin fara ni òun. Bàbá wa Ìlọrin ò complain pé àwọn ọmọ Ìlọrin wọn gbọ́rọ̀ sáwọn lẹ́nu. Kí ni tààràtà láti fẹ́ wá dá wàhálà sílẹ̀ yìí? Respect tí ọmọ Ìlọrin dẹ̀ ní fún bàbá wa bá Ìlọrin ó lójú ìlú tí wọ́n nírú respect bẹ́ẹ̀ fọba wọn lẹ̀ Yorùbá yòókù. So ká jẹ́ ká láàfíà ó jọba. Tán bá tiẹ̀ fẹ́ kílèmù kankan ilẹ̀ Yorùbá yòókù ló yẹ ká máa gbé Ìlọrin mọ́ra pé nǹkan kan náà ni wá, nǹkan kan náà ni wá, ká máa fìfẹ́ hàn wọ́n káwọn náà máa fìfẹ́ hàn lẹ́ Yorùbá díẹ̀
a wà padà gbà wípé kí ló dé táwọn kan ń bẹ ní north táwọn ń bẹ ní south west kankan náà ni wá láì ní tọ́ọ̀kì bàbá wọ́n bá lọ́rin torí àwọn lọ́lọ́ ń pè lórí forever. Salamu alaikum warahmatullah. Alambise. Abasa kama mo máa ń gbádùn wọn púpọ̀. Bàbá ẹ dákun ní parí àwọn tí wọ́n máa ń cause problem jù orí social media ni. Bẹ́ẹ̀ni. Pàápàá jùlọ lórí kọ́mẹ́ǹtì àwọn èèyàn ń kọ́mẹ́ǹtì ìbéèrè ọ̀rọ̀ méjì mo fẹ́ kẹ́ sọ̀rọ̀ lé lórí sáà lórí àwọn tí ń kọ́mẹ́ǹtì tí wọ́n máa ń kọ́mẹ́ǹtì rọ́bìṣì number 1 number 2 ni pé social media yìí ǹjẹ́ bí ó ti yẹ ká lò náà là ń lò. Ó dijọ́ tí àwa mùsùlùmí ilẹ̀ Yorùbá tá a bá tó ronú pé a ti lè dá data ṣèdò ní àárọ̀ yìí. Fúnra wa. Àwọn tó ṣe social media majority wọn ọ̀dọ́ lọ mọ̀ kódà àwọn ìgbàpọ̀ lọ́hùn bẹ̀ àwa dẹ̀ gorí ẹ̀ àfi ń ba yé ara wa jẹ́. Oníṣẹ̀ṣe kọ́ ní báyé mùsùlùmí jẹ́ o àwa mùsùlùmí gangan nìṣòro ara wa. Wọ́n máa bẹ̀rù ráwà ní àfáà nígbà kan ráwà ní lásán wọn ò sùn ẹ̀yìn nígbà nǹkan ní dé ní àtàkà orúmọ̀ gbogbo àwọn àfáà ntí wọ́n ṣe síwájú yẹn múnáàjù táwọn gbé dání yẹn làwọn yòókù náà fọ́lò lèmi fi ń tẹnumọ́ pé ẹ má wo àwọn oníṣẹ̀ṣe gẹ́gẹ́ bí ìṣòro Islam o àwọn ọmọ mùsùlùmí tí wọ́n dá sílẹ̀ gangan àwọn ní ìṣòro Islam torí tí wọn tá a bá fi wọn jófin ẹlòmíì ò tún tẹ̀lé wọn o ìníladẹ̀rí àwọn ọmọ olórin ti sọ pé mẹ́ni wèrè pọ̀ ńlẹ̀ mẹ́ni wèrè sì ń bọ̀ ẹnìkan ló sun kùránì ná ńlá ń pariwo ńgbà ẹnìkan jáde ń sin àti kùránì àti bíbélì àtọkùn afá ọ̀sánà sí gbogbo ẹ̀ mẹ́ni wèrè sì tó ń bọ̀ lẹ́yìn. Salamu alaikum warahmatullah. Baba. Mo máa gbádùn yín púpọ̀ nọ́mbà bàbá. Ẹ̀yà. 533-7 ẹ wá fi nọ́mbà wọn flash àbí tí wọ́n kọ́ ẹ dákẹ́ fi flash mo nídìí láti pè wọ́n kan tó lọ ẹ gbọ́ àbá tó ń bá mi rìkọ́dì yẹn rà ẹ ṣeun.